ìyàwó mi náà. Ó wà nílé sá. Ọmọ mi kọ́. Ó wà nílé sá. Ọlọ́wọ́ ajé ni mò ń béèrè, wá mi pè bọ́ta. Ọlọ́wọ́ ajé kọ́, ọlọ́wọ́ òkè ni. What's the meaning of ọlọ́wọ́ ajé? Ẹ̀yin nìkan lẹ lè dáhùn. Àti pásítọ̀ àti babaláwo yìí kí lẹ̀ ń sọ. Kẹ́mi! Ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Ọ̀gá mi tí mò ń sọ̀rọ̀ fún yín látàrọ̀ àwọn òlélẹ̀. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tí wọ́n ṣe wáyé kò sí iṣẹ́ tí wọ́n lè ṣe. Wọ́n àyù kí ló fẹ́ pẹ̀lú mi? Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá ṣẹ́ṣó, ṣùn ṣẹ́ṣó. Ọkọ tèmi ṣẹ́ṣó. Wọ́n ní mi ò ṣoògùn owó, mi ò ṣẹ́ṣó. Mi ló ṣẹ́ṣó òṣògùn owó. Bọ̀dí, ó mọ̀ pé bó bá ṣe rí lọ́n ṣe máa sọ. Àkùrẹ́ lè sọ. Sísí àdàdà sísí. Adébámú ọ̀sà èyí tí sọ nílùú Ógbè. Ọ̀sà lù Ógbè ń jó. Sísí àdàdà sísí. Ọlọ́run ò ṣe o, Jésù ò ṣe é. Ìyá ń jẹ kinní kan lọ. Wọ́n jẹ́ ìyọ̀ jẹ́ ti ń jẹ tán. Yóò padà wá jí o. Jésù mi ò ní jẹ́. Àwọn ìyá mi ò jẹ́.